أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ليكون للعالمين نذيرا، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين بشيرا ونذيرا محمد وعلى آله وصحبه ومن اتبعهم بإحسان إلى يوم يبعثون. إخوة الإيمان، معشر المسلمين عباد الله، أوصيكم ونفسي أولا بتقوى الله عز وجل، فاتقوه، ومن يتق الله يعظم له أجرا. يقول سبحانه وتعالى في محكم تنزيله: ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق، ولا يكونوا كالذين أوتوا الكتاب من قبل فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون. Au nom d'Allah, le clément, le miséricordieux, louange à Allah qui a révélé le livre à son serviteur afin qu'il soit un avertisseur pour tous les univers. Paix et bénédiction sur l'envoyé en tant que miséricorde à tous les univers, annonciateur de délices, avertisseur contre les supplices. Mohammed, sa noble maisonnée, ses illustres compagnons et tous ceux qui s'évertuent à le suivre jusqu'au jour de la résurrection. Amen. Chers frères et sœurs, je vous recommande ainsi qu'à moi-même en premier la crainte d'Allah, le glorieux, le majestueux. Craignez-le donc, et quiconque craint Allah, Allah lui accorde une rétribution énorme. Adorateurs d'Allah, aujourd'hui, je viens avec une interrogation. Je nous interroge et je nous questionne en ces termes. N'est-il pas temps que nous passions du statut de musulman par héritage à celui de musulman par conviction? Arrivez-vous à faire la différence entre les deux? Allons-y. Pour la plupart d'entre nous, nous sommes nés musulmans. Nos parents pratiquent bien entendu l'islam et nous l'avons naturellement adopté par condescendance. Est-ce que c'est l'islam d'Allah, celui révélé dans le Coran, quelque part dans la péninsule arabique, il y a plus de 14 siècles? Est-ce que c'est cet islam-là que nous pratiquons ou l'islam de nos parents? Il y a vraiment matière à réfléchir. Un exemple concret, si vous voulez, nous avons vu nos parents prier.
C'est pourquoi nous prions. Nous avons pris nous-mêmes l'habitude de prier. Est-ce que nous savons pourquoi nous prions? Est-ce que nous connaissons l'utilité de la prière? Quelle fonction la prière vient remplir dans notre vie? Quand on est enfant, il y a la pression des parents, il y a leur réprimande, ce qui nous amène incontestablement à prier. Quand nous sommes devenus adultes, le milieu qui nous a vu grandir, il y a la pression de ce milieu-là. Il y a le regard des autres. Le candidat, ah, c'est Alain qui est allé à la Mecque là, il ne vient pas à la mosquée. Rien qu'à cause de ça là, nous prions. Je me demande, est-ce que, en l'absence de toutes ces pressions-là, si la possibilité nous est donnée de choisir, est-ce que nous allons faire le choix de prier? Est-ce que nous allons faire le choix de faire le monde, la sadaqa? Bref, est-ce que nous allons faire le choix de pratiquer l'islam que nous connaissons, que nous faisons? Si on avait le choix vraiment et qu'il n'y a pas la pression. Les valeurs islamiques sont-elles des aspirations que nous partageons profondément, qui sont ancrées en nous, ou tout simplement elles sont juste des étiquettes, des écrans à travers lesquels nous nous faisons accepter par la communauté. Des étiquettes qui nous permettent de nous sentir appartenir à une communauté et d'être respectés, d'être considérés en tant que tels. Autant d'interrogations que je nous lance. En réalité, le sermon d'aujourd'hui est une invitation à une remise en question. Je dis bien une remise en question et non une remise en cause. Bien entendu, la remise en question pourrait aboutir à une remise en cause, mais on n'en est pas encore là. On parle d'une remise en question. Je prie. Est-ce que ça vaut la peine que je prie? Est-ce que j'ai besoin de prier? La question peut paraître étrange, mais elle est essentielle. Sans quoi la prière que je fais ne serait que de la gesticulation inutile. Et je suis sûr que ce n'est pas de ça que Dieu a besoin. Allah dit dans le Coran, dans le Hadith, ayah 16, Alam ya'ani lilladhina amanu, n'est-il pas temps pour ceux qui croient, an tahsha'a qulubuhum li zikrillah, pour que leur cœur s'humilie à l'évocation d'Allah. Vous comprenez quelque chose? Est-ce qu'il n'est pas temps pour nous, qui nous disons croyants, pour que, quand on dit Allah, nous nous effacions pour laisser place à Allah? Pour que nos cœurs s'humilient à Allah, pour que nous pratiquions un islam de cœur. Vous vous demandez qu'est-ce que c'est qu'un islam de cœur? Un islam de cœur, c'est un islam qu'on pratique à l'abri des regards. Il n'y a personne là, mais je sais que Dieu est là. Et je le fais pour Dieu. N'est-il pas temps pour que nous pratiquions cet islam-là? Un islam de cœur, c'est un islam où l'on sait, où l'on connaît et l'on comprend le pourquoi des choses. On ne fait pas du mimétisme. Un islam de cœur, c'est un islam où l'on ne paraît pas, mais on est. Retenez bien cela. On ne paraît pas, on est.
être, le verbe être. Je suis ce que je suis. C'est le sublime nom qu'Allah a donné à Moïse dans la Bible et par lequel il a triomphé sur Pharaon. Je suis ce que je suis. Donc nous devons être et non paraître. Un islam de peur, c'est un islam où on ne joue pas de rôle, mais on sait ce qu'on fait. C'est un islam où on n'est pas un robot, on n'est pas une machine qui a été programmée à exécuter des gestes. C'est un islam où les gestes, les faits, les actes, les pratiques sont inspirés du Coran. Lorsqu'on entend qu'Allah a dit, on obéit. N'est-il pas temps que les peurs des croyants s'humilient également à quoi? À ce qu'Allah a révélé de vérité. Qu'est-ce qu'Allah a révélé de vérité, chers frères, chères sœurs? C'est le Coran. Donc la clé pour cette transformation à laquelle je nous appelle, la clé pour passer du statut de musulman par héritage aux musulmans par conviction, c'est le Coran. Nous devons aller à l'école du Coran. Nous devons aller au Coran pour comprendre le pourquoi des choses, pour nous poser des questions justes et vraies, pas pour raisonner le Coran, mais pour apprendre le Coran. Nous sommes là pour la prière de vendredi. Est-ce que tous, au nom que nous sommes, nous avons appris qu'est-ce que c'est que la prière de vendredi? Comment est-ce que ça se déroule? Quel comportement il doit avoir lorsqu'on vient à la prière de vendredi? Mais nous avons grandi avec cette habitude de suivre nos parents à la mosquée les jours de vendredi. Nous savons qu'il faut aller à la mosquée les jours de vendredi. Et nous avons commencé par y aller. Et nous allons jusqu'aujourd'hui. Mais qu'est-ce qu'on fait là? Qu'est-ce qu'on ne fait pas là? Est-ce que nous avons demandé à le savoir? Est-ce que nous le faisons? Est-ce que nous sommes sûrs que tel que nous sommes assis là, c'est comme ça qu'il faut s'asseoir à la mosquée le jour de vendredi? Est-ce que nous sommes sûrs de cela? Donc autant de questions que chacun doit se poser pour cette remise en question. أقول ما تسمعون وأستغفر الله لي ولكم فاستغفروه. Alhamdulillah wa kafa wa salatu wa salamu ala nabiyyil Mustafa. Gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àpò ọjọ́ ńlá ti tò ní àdúgbẹ́ fọ́lọ́wọ́ ọba tó ṣọ́ wa láti jẹ ẹjọ́ fìdí ọjọ́ tòní, dímọ̀ tòní àti ìpàdẹ̀ mẹ́rin báyìí àti tí ń bá lọ ọ̀dọ̀ méjì náà ti dímọ̀ pín sí. Ìdákan àkọ́kọ́ mú ẹ̀ náà ni útúbà tá ń bá lọ báyìí. Ìdákejì náà ni ká gbé òun dúró. Ìdákan àkọ́kọ́ Ọlọ́run kó ṣe láti ọgbà fún wa o. Ìdákejì Ọlọ́run kó fún wa kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kákíláyé rẹ̀ lọ́la ìlú méjì ti Ọlọ́run ọba. Kí ni ohun tá a mú wá fúnra wa lọ́jọ́ ti tòní? Ìbéèrè kan tó ṣe pàtàkì
náà la mú wá kóníkálukú wa kábíra wa ìjẹ́ mùsùlùmí táǹkìra wa ní mùsùlùmí ṣé a jẹ́ mùsùlùmí látàrí pé èrí ìlànà tí a bá wọn bàbá wa náà nìyí làwọn náà là ń tọ̀ wọ́n lérí ìlànà náà kàbí bẹ́ẹ̀ kọ́ a jẹ́ mùsùlùmí látàrí pé ó dé ọkàn wa mùdùmùdù ní ọpọlọ wa nígbà tí wọ́n bá yẹ̀ wò wọ́n sì rí pé ìsìláàmù ní bẹ́ẹ̀ wọ́n rí pé tọlọ́run ọba náà ní bẹ́ẹ̀ kò jẹ́ ká bí wọn alẹ́ èrò ló jẹ́ nú ẹ̀ ìsìláàmù tọ́pọ̀ ọdún wa tá ń ṣe ẹ̀jẹ̀ àbíra wa léèrè ṣé ìtọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́run fi ránṣẹ́ sínú Al-Qur'an ṣé òun ni èyí tá ń ṣe ni kàbé ìta bá lọ́dọ̀ àwọn òbí wa ìyá àtẹ̀bẹ̀rẹ̀ náà èyí tá bá lọ́dọ̀ àwọn òbí wa tí wọ́n ń ṣe ṣọ́ọ̀ṣì papọ̀ mọ́ èyí tọ́lọ́run ní ká ṣe kàbí kò papọ̀ mọ́ abára wa lẹ́ni tí ń dìhun wọ́n ní àti kékeré dèmọ̀lẹ́kí máa ń kọ́ ọmọ rẹ̀ látọ̀ inú tó bá dàgbà kó lè mọ̀ lára ọ̀rọ̀ yìí ó gbọ́ bẹ́ẹ̀ ó sì yẹ bẹ́ẹ̀ náà ló jẹ́ kó gbé gan lára wọ́n ló ṣàtà bá ń ṣe tá a bá ṣe lójú ọmọ ẹni òṣà náà máa ń ṣe kí ni ìmọ̀ ń parẹ́ àwọn bàbá wa wọ́n ti fi ẹ̀sìn wọ́n fi kọ́ wa láti kékeré à ń bá lọ àdàgbà sínú ẹ̀ ọ̀pọ̀ ọgbà nígbà tá ń bẹ kékeré bí kì bá ṣe pé tí ìbá kírun bàbá mi ò ní fún mi lówó oúnjẹ ni àìmọye gba ní ìmọ̀ kírun máa ń kírun tí máa ń kí gbà náà kì í ṣe nítorí ọlọ́run mọ̀ fi kí o nítorí kí lè rówó oúnjẹ gbà lọ́dọ̀ bàbá mi náà ni mo ṣe ń ṣe kí ni náà ni mo fi kí àwọn abẹ́ẹ̀ ti tí a dàgbà nígbà tá a dàgbà lónìí ṣé ń fẹ́ nǹkan bẹ́ẹ̀ ó fi wá sílẹ̀ ní ó kò lára wa ní kò yí padà à ń kírun lónìí à ń tẹ̀sí lónìí bí o bá ṣe pé ọ̀nà ẹwọ bàbá ti lọ yẹn ó ti lọ Mọ́kà ó ti lọ Mọ́kà àtijọ́ ń gbàdúgbò ní ní mọ́sálásí láéláé ọlọ́run tí wọ́n ń ṣe nítorí kí ni káyé náà fi ti wá sọ à ń torí ẹ̀ à ń kírun nítorí káyé náà fi ti wá sọ à ń torí ẹ̀ à ń fi ṣe dáadáa à ń fi ṣe sàárà èyí tá a wá ń ṣe nìyí ṣé ó papọ̀ mọ́tò ọlọ́run ọba tí ọlọ́run ọba là ń ṣe fún kàbá àwọn ẹni tí a ń tìbò orí pé kọ́mọ̀ rí ti wá sọ kàbá àwọn là ń ṣe fún ìbéèrè nì ó jẹ́ ká ṣe kí ni ó jẹ́ ká fi ara léèrè o túbọ̀ ọjọ́ ti tòní kò sí ohun tó dálé lórí tó tayọ pé kó ní kálukú kó pe ẹ̀dọ̀ fi inú ara rẹ̀ kó ti mọ̀ nígbà ìsìláàmù tó ń ṣe o ṣé ìsìláàmù tọ́lọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bí ló ṣe tọ́ka kírun ṣé bẹ́ẹ̀ lòun kírun gbòun lóòótọ́ àwọn bàbá wa àwọn ìyá wa wọ́n ti fi ìrun kíkí wọ́n ti fi kọ́ wa láti kékeré àdàgbà sínú ẹ̀ àdàgbà sírí ẹ̀ ṣé bí ta ṣe ń lọ sùjúd bí ló láwọn ṣe ní káwọn lọ sùjúd bẹ́ẹ̀ náà là ń lọ kàbí kì í ṣe bẹ́ẹ̀ ìyá àṣewádìí nípa ẹ̀ nígbà tá a dàgbà dímà la wá ìgbà ìgbogbo alájókòó ṣé bí tí ẹ ṣe máa ń ṣe ní dímà ṣé bẹ́ẹ̀ là ń ṣe tàbí kìí ṣe bẹ́ẹ̀ ìjẹ́ àwádìí nípa ẹ̀ báwo la mọ́ tó gbogbo àti dímà báwo la mọ́ tí ń gbà abẹ́pọ̀ túbà báwo la mọ́ gbọ̀gbà ìjẹ́ àṣewádìí nípa rẹ̀ àwọn nǹkan ní gbogbo ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì kó ní kálukú wa kí á gbéyẹ̀wò kí ìsìláàmù wa kó lè bá wa dé ilé ọlá kó sì lè bá wa dé ilé ọlá ọlọ́run bọba àdékí ọlá ó ń sọ báyìí fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam alam ya'ni lil ladina amanu ṣé àsìkò tí ìtò ní fún tani fáwọn olùgbàgbọ́ òdodo àsìkò tí ní àǹtà ṣáàkúrú gbóhùn ní zikrillah bá a bá ti dá ọkọ̀ ọlọ́run bàbá yìí kí wọ́n sì máa pa lọ́lọ́ kí wọ́n sọ pé orúkọ ọlọ́run náà ń dà yìí àlùbáàlù ọlọ́run náà ń kà yí báyìí àwọn ò jẹ́ kankan mọ́ àwọn ò já sí kankan mọ́
èyí tọ́lọ́run wí náà ló jẹ́ nǹkan, èyí tọ́lọ́run fẹ́ náà lèmi náà ni mo fẹ́ o. Sásìkò náà kò yí tó fáànà ajé olùgbàgbọ́ òdodo láti ṣe ìsìláàmù àtọkàn wá, láti ṣe ìsìláàmù àtinúwá tí ò ní jẹ́ ìsìláàmù eré ahọ́n. Báwo ló ṣe jẹ́ ìsìláàmù àtọkàn? Báwo ló ṣe jẹ́ ìsìláàmù àtinúwá? Ìsìláàmù àtọkàn kò sí nìkan o, wọ́n máa mẹ́sàlá nínú àlàáfíà inú Al-Qur'ani ní bẹ́ o. Ìsìláàmù tí kìí ṣe ti gbó kò sí nìkan o, wọ́n máa mẹ́sàlá nínú àlàáfíà inú Al-Qur'ani ní bẹ́ o. Nígbà bí ìjẹ́ ẹ̀ta sígbàtà wà yìí, àfá àwọn kan wọ́n bí mí ní béèrè kan, nítorí pé àkókò ti lọ, ìmòbíámí ní àǹfààní àti sọ̀béèrè náà. Bàtí mo fẹ́ tẹ́sì padà fún wọn, mọ́ ń jẹ́ omi wọn pé ṣé èsì Al-Qur'ani lẹ́fẹ́ gbọ́ ni kàbíyèsí àwa Mùsùlùmí èwo lẹ́fẹ́ gbọ́ méjèèjì. Àbá ni ṣé bá fà ní ẹ́ ọ̀dọ̀ àbá mi ti béèrè èsì Al-Qur'ani ni kò fún mi, mọ́ fún mi lésì àwa Mùsùlùmí, wọ́n á ní kó ṣe Al-Qur'ani kó lọ Suratul Maida plateau sẹ̀bí capital sẹ̀bí tó bá ti lọ́nu tó àrẹ àyà karùn-ún kó lọ gbọ́ nǹkan lọ́wọ́ bá sọ níbẹ̀. Àbá àwọn àyíká yìí wọ́n ẹ̀ ti dé wọn ní pé kí wọ́n bá wọn so ìdí tẹ́sì fẹ́ so ọkọ Mùsùlùmí lòun ó ń kírun dáadáa ó ń kírun dédé àmẹ́yàwó kìrìtíẹ̀nì wọ́n á ní ti àpá ìbẹ̀ ṣe bá bá ní afẹ́kẹ̀kẹ́ òkúbà fún wa ṣe bá bá tọ́lọ gba owó yìí àmọ́ àpá ní tàbátẹ̀ wà bá mi ní ẹ̀jẹ́ tèmi náà kì ní wọn àwíjàrí lápò náà ló fún àlàfà àti kàn sí wa ìwé ẹ̀dáko ẹ̀bá àyẹ̀wò kí Ọlọ́run sọ nípa ẹ̀ o mẹ́ríṣẹ́sì Ọlọ́run lẹ́fẹ́ gbọ́ tàbí èsì ayé èmi ti ṣe wá sí pẹ́ rí o kútọ́nu ni wọ́n ti gbé gbogbo ńlẹ̀ yìí lọ kútọ́nu wọ́n sì lẹ̀mí lókù ọ̀rọ̀ tó jọ náà àmì mọ́ pé Ọlọ́run ni mo sọ èyí sọ gbà wọn. mo ní kò sí láyìí mímẹ́ àdìsí kan ló sọ o àfa àkọ́kọ́ ló sọ o ayé àyíbáyé o ayé Al-Qur'ani ni o wúmi láti là fún mi kọ yìí báyìí. Bàtà Ọlọ́run fẹ́ pé àwọn obìnrin tí wọ́n yìí ṣe Mùsùlùmí Ọlọ́run pè wọ́n ní kí àwọn kìrìtẹ́nì ẹ̀ ẹ̀mọ́ Ọlọ́run pè wọ́n ní ó ní àtọ̀ yìí báyìí àwọn nǹkan tó lágùn lára. Báwo la tí wọ́n wò yìí nǹkan gbà tó tún tayọ bẹ́ẹ̀ ẹ̀yìn jẹ̀mọ́ wa ó kì í láti là fún mi kọ yìí báyìí. Mọ̀bí á ń ṣàlàyé fáfá pé láì tí yóò sí bẹ́ẹ̀. Ọlọ́run ò tẹ̀pa kìrìtẹ́nì ẹ̀ láti ẹgbẹ́ kókì ọlọ́run ẹ̀gbọ́n ìfọ́tọ́ ọlọ́run ò bá láti ẹgbẹ́ kókì tí wọ́n bá láyé àti kọ́ńfẹ́tẹ̀ ẹgbẹ́ kókì kúrò tí kò fẹ́ ó dà bẹ́ẹ̀ kò sí láì fi bẹ́ẹ̀ àmọ́ ọlọ́run ò bá láti ẹgbẹ́ kókì mí ìṣó olùṣẹ́bọ̀ o kìrìtẹ́nì kan sọ o ayé Al-Qur'ani ni o mọ̀ fi gbìyà wá pé ibi láti gbé ní ìsìláàmù o inú Al-Qur'ani ni o kìí ṣe bòmí o tó bá já sí pé èsì tàwa Mùsùlùmí lẹ́fẹ́ gbọ́ ẹ̀yìn ẹ̀fẹ́ gbọ́ wọn sọ bẹ́ẹ̀ fáfá àwọn náà wọ́n sọ wípé ẹ̀mọ́ lọ sọ o wọ́n ti tẹ̀lé lókù ọ̀rọ̀ rí o ẹ̀yìn ti tàgbàgbà wa lọ díẹ̀ àhán ká máa jẹ́ wọ́n lẹ́yìn náà lókù ọ̀rọ̀ o àbá ní ẹ̀ṣeun ìwọ̀n tí mo fẹ́ gbọ́ mo ti gbọ́ èyí ò tó wá lè lókù mọ́ o wọ́n tún lọ sọ tàbí wọ́n sọ èyí ni kò kẹ̀mí mọ́ iṣẹ́ tọ́lọ́run rí mi lára àfà èmi ti ṣe kiri èmi ti jẹ́ bí báwọn Ọlọ́run ọba bí tó ṣe jẹ́ náà nìyẹn kọ́kọ́rọ́ tàbí ṣe ẹ̀sìn bí tọ́lọ́run ṣe fẹ́ bí tó ṣe tọ́ àti bí tó ṣe yẹ inú Al-Qur'ani láti bá wọ́n jẹ́ ìtọ́wá sákìyèsí o ìlú gbogbo àwọn mùsùlùmí sì kọ́kọ́ èèyàn ló wà bẹ́ẹ̀ kò sí ẹni dágbọ́ bẹ́ẹ̀ síwájú ẹ̀ tí ò ní falá ọ̀rọ̀ kìí ṣe ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ náà ń sọ nìyẹn màsíjú ẹ̀ áyà náà fún wa ẹ̀ lọ́nà áyà lọ́lọ́ta ìkókù níbẹ̀ wọ́n ètò àwọn ìgbẹ̀kan wà tọ́lọ́run tó kú kà máa
bí tó ṣe já sí wípé táwa bá fẹ́ fẹ́ obìnrin mùsùlùmí àwọn nǹkan tó yẹ ká mójútó ọlọ́ọ̀ni ká mójútó fóun náà o ká má mú ní ọ̀rẹ́ ìkọ̀kọ̀ kájọ mọ̀ ríra nínú bọ́ọ̀lù alẹ́ èrè ọlọ́ọ̀ni ká mọ̀ sí bẹ́ẹ̀ ká gbọ́ ọ̀nà tààrà ká lọ tọrọ ẹ̀ lọ́dọ̀ àwọn òbí ẹ̀ sàdá kíkà máa ń sọ fúnra wa ká sọ fóun náà bẹ́ẹ̀ bá ti dé inú súrà náà ẹ mọ̀ bá ìdókù ẹ mọ̀ bá níbẹ̀ kò jẹ́ kó já sí pé a ṣe tán láti tẹ̀lé tá a bá tẹ̀lé ká má dàbí àwọn tọ́lọ́mù yín àlùkò á ní pé yóò rí inú náà bíbá àti kìtà ọ̀yẹ́ kò wú náà bíbá àti apá kan tíra tẹmọ́ ń gbàgbọ́ apá kan yòókù ọmọ pátì èyí tó bá dọ́gba mẹ́tì wọn ti sáré ran èyí tó bá dọ́gba mẹ́tì wọn wáyé tó bẹ apá mẹ́ta ní ìyẹn fẹ́ ilẹ̀ wáyé lọ́dọ̀ rẹ̀ àmọ̀kà yẹn èrè o ẹ̀ka gbogbo ẹ̀ bí ó ṣe tó àti bí ó ṣe yẹ ọlọ́run bọba àdèkè ọlá oṣù àtàyọ jímọ̀ míì á ní àǹfààní àti mọ̀tẹ̀síwájú inú ọ̀rọ̀ náà tá a mẹ́rùbà nípa pé báwo láṣẹ kó níbi ìsìláàmù tá a jogún tá a bọ́ sí ibi ìsìláàmù tá a ń fọkàn tó ń tọ́ tá a fi ṣe Allahumma arinal haqqa haqqan warzuqna ittiba'ahu ó Allah montre-nous la vérité et accorde-nous la facilité de la suivre. وَأَرِنَا الْبَاطِلَ بَاطِلًا وَارْزُقْنَا اجْتِنَابَهُ. Oh Allah, montre-nous le faux et accorde-nous la facilité de nous en éloigner. Allahumma walli umurana khiyarana wa la tuwalli umurana shirarana. Oh Allah, confie la gouvernance de nos affaires aux meilleurs parmi nous et ne la confie pas aux pires parmi nous. Oh Allah, bénis le Bénin et les Béninois. Oh Allah, bénis le Bénin et les Béninois. Oh Allah, bénis le Bénin et les Béninois. Nous prions pour les responsables, les décideurs à divers niveaux. Le président, son Excellence Patrice Talon et les membres de son gouvernement. Le président, son Excellence Louis Blavonou. Les honorables députés à l'Assemblée nationale. Nous prions pour le préfet de l'Ouémé, son Excellence, Dr Marie Akotosu, et toute l'administration préfectorale. Les maires de nos deux villes sœurs, Porto Novo, d'où nous venons, son Excellence, M. Charmaine Yankoti, et à Provisorité, où nous officions, son Excellence, M. Joseph Godonou Moukari. Oh Allah, nous te les confions, deviens et demeure leur allié pour un Bénin meilleur et prospère. Quant à nous, élites de tous bords, les responsables religieux, les opérateurs économiques, les commerçants, les artisans, les populations à la base, la miséricorde d'Allah nous enveloppe et sa lumière guide nos pas. Subhanallah wa bihamdik. نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين قوموا للصلاة